I'm not the young boys, so you are useless people. Like people are living in peace. You want to cause problems. Say Yoruba Nation. You are mad. Ó wà lára ilé, ó ń dé wà lápá ilé. Ó wà lọ́wọ́ lára ilé náà. Sí náà. Gbàdíwà ọgbẹ́ wà. Ó dèdè. Ìdèdè kò jẹ́ àbí. Lọ́wọ́ ẹ̀ sókè. Ó wà bẹ́ẹ̀ kò sí. Okay, another one. See another one. He plenty for the body.